Praise the living Jesus. Amen. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìyìn àtọpẹ́ wa yóò ṣe tẹ́wọ́gbà. Mo ní ìyìn àtọpẹ́ wa yóò ṣe tẹ́wọ́gbà. Sọ pé mo ti rí tèmi ṣe. Sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó dá lójú. Mo ti rí tèmi ṣe lónìí. Bí o dẹ̀ ṣe sọ yẹn lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí fún ọ. Mo fẹ́ kí o lọ bá ènìyàn mẹ́ta kó kí wọn kú oríire. Lọ bá ènìyàn mẹ́ta kó kí wọn kú oríire. Ẹ kú oríire. Ẹ kú oríire. Amen. Lórúkọ Jésù oríire tí a ti ṣe lónìí yóò bá wa kalẹ̀. Mo ní lórúkọ Jésù yóò bá wa kalẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé màmá wa lórí òkè yìí. Fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run lórí ayé wọn. Mo gbàdúrà lórúkọ Jésù màmá, orí ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé yín yóò máa pọ̀ sí. Ìfàmúrúyàn yín ò ní gbẹ. Lórúkọ Jésù yóò máa gbèrú sí. Ohun tí à ń ṣe lónìí, tá a bá farabalẹ̀ wò ó, a rí wípé ohun tó ní agbára tí Ọlọ́run ń retí tó sì ń béèrè lọ́wọ́ èmi àti rẹ ni. Ìyìn àti ọpẹ́. Ibikíbi tí a bá sì ti ń yin Ọlọ́run tí à ń dúpẹ́, iṣẹ́ agbára máa ń ṣẹlẹ̀ níbẹ̀ ni. Ó jẹ́ ọ̀nà láti ṣí ọ̀run sílẹ̀ fún ìbùkún. Ó jẹ́ ọ̀nà láti ṣí ọ̀run sílẹ̀ fún ìdáǹdè. Ó jẹ́ ọ̀nà láti ṣílẹ̀kùn sílẹ̀ fún ìgbédìde. Ó jẹ́ ọ̀nà láti ṣí ọ̀run sílẹ̀ fún iṣẹ́ agbára tí Ọlọ́run fẹ́ ṣe. Mo sì rí, ó sì di mímọ̀ fún mi wípé Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lónìí. Ọlọ́run sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀ nínú péjọpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo sì gbàdúrà lórúkọ Jésù, iṣẹ́ rere tọ́lọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé wa yìí kò ní dáwọ́ dúró. Àwọn ọkùnrin mẹ́ta kan wà nínú Bíbélì tí à ń pè ní wòlíì, tí à ń pè ní àwọn ọba. Bíbélì wípé ó dé ìkóríta kan, wọ́n lọ bá wòlíì Ọlọ́run fún ohun tó rú wọn lójú àti ohun tí wọ́n ń là kọjá. Hallelujah. Ohun tí ìránṣẹ́ Ọlọ́run béèrè, ohun lélẹ̀ tí à ń ṣe lónìí. Ohun tí ìránṣẹ́ Ọlọ́run ní pé kí wọ́n ṣètò fún ohun lélẹ̀ tí à ń ṣe lónìí. Ìyìn àti ọpẹ́. Ìyìn àti ọpẹ́. A máa rí yẹn kà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì. Ó wà nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì 16:25. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ ká kà nítorí àkókò tí a fi fún mi, ìwé ọba kejì, ẹni tó bá mi rí, orí kẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. 2 Kings chapter 3 verse 14-15. Elisha sì wí pé, bí Olúwa àwọn ọmọ ogun ti ń bẹ níwájú ẹni tí èmi dúró. Ẹsẹ̀ kélòó lẹ́ ń kà mà? Yes ma. Ní tòótọ́. Èmi ìbá ti bẹ̀ ọ́ wò. Èmi ìbá ti bí ọ. Ṣùgbọ́n ẹ mú akọrin kan wá fún mi nísinsìnyí. Ó sì ṣe, nígbà tí akọrin náà ń kọrin, ọwọ́ Olúwa sì bà lé. Òun sì wí pé, báyìí ni Olúwa wí, wá ìwò púpọ̀ ní àfonífojì yìí, nítorí báyìí l'Olúwa wí, ẹ̀yin kì yóò rí afẹ́fẹ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin kì yóò rí òjò. Àfonífojì wọ̀nyí yóò kún fún omi, kí ẹ̀yin kí ó lè mu, àti ẹ̀yin àti ẹran ọ̀sìn yín àti ẹran yín. Ẹ ṣé mà. Hallelujah. Ara iṣẹ́ tí orin yìí ń ṣe, òun ni wípé ó máa ń ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀ tí ọ̀run bá tì mọ́ ni. Ó ṣeé ṣe kí ọ̀run tì mọ́ ènìyàn o, kọ́run àánú tì mọ́ ènìyàn, kọ́run iṣẹ́ ìyanu kó tì mọ́ ènìyàn. Ṣùgbọ́n láti lè mú kí ọ̀run àánú ó ṣí, láti mú kí ọ̀run iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ṣí, orin ìyìn àti ọpẹ́, òun ni irinṣẹ́ àkọ́kọ́ tó ní agbára jùlọ. Elisha ó jẹ́ ènìyàn Ọlọ́run tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́, ṣùgbọ́n nígbà tó dé ìkóríta tó ní agbára lára àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní ẹ mú akọrin wá fún mi, kí wọ́n kọrin, kí wọ́n yin Ọlọ́run. Òun náà wà ńbẹ̀. Bíbélì ní pé nígbà tí wọ́n sì ń kọrin tí wọ́n yin Ọlọ́run, ó ní ẹ̀mí Olúwa sì bà lé.
ẹ̀mí olúwa balẹ̀. Hallelujah. Ṣé kò ní ẹ̀mí olúwa tẹ́lẹ̀ ni? Ọ̀run àánú ló tì mọ́ àwọn wọ̀nyẹn. Tọ́run àánú bá tì mọ́ ènìyàn, kò sí ohun tí wòlíì lè ṣe láì ṣe pé ọ̀run àánú bá ṣí. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọ̀run àánú, tó ṣílẹ̀kùn ọ̀run agbára, tó ṣílẹ̀kùn ọ̀run ìtúsílẹ̀, ó ní ìyìn àtọpẹ́. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀. Àti yìn, àti dúpẹ́. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé wọ tí orí àmì ńlá méje yìí ṣe. Gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, lẹ̀kùn àánú tó tì mọ́, nítorí tí ó wà nínú ìyìn yìí lónìí. Ìyìn yìí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí Ọlọ́run ni, gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí ẹ̀mí mímọ́. Nítorí tí ó wà ń bẹ̀, lẹ̀kùn àánú tó tì mọ́ lórúkọ Jésù ó ṣí sílẹ̀ fún ọ lónìí. Thank you, sir. Lẹ̀kùn àánú tó tì mọ́ ìdílé rẹ, lẹ̀kùn àánú tó tì mọ́ ìgbéyàwó rẹ, nítorí tí o wà nínú ìyìn yìí lónìí lórúkọ Jésù pẹ̀lú àmì ńlá méje ó ṣí sílẹ̀ fún ọ. Lẹ̀kùn àánú tì mọ́ àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, lẹ̀kùn àánú tì mọ́ wọn, lẹ̀kùn ìrànlọ́wọ́ tì mọ́ wọn. Bíbélì wípé wọn ò ní ìrètí mọ́, ìrètí wọn ti pín, ṣùgbọ́n a ṣe atọ́nà wọn dọ́dọ̀ ènìyàn Ọlọ́run. Ènìyàn Ọlọ́run déwájú wọn, wọ́n déwájú ènìyàn Ọlọ́run. Ènìyàn Ọlọ́run ò rí kankan ṣe sí ọ̀rọ̀ wọn, nítorí kíni ọ̀run ti tì. Ó ní ẹ mú akọrin wá kán wá yin Ọlọ́run. Nínú yíyin Ọlọ́run, àánú fọhùn, lẹ̀kùn àánú ṣí, ọ̀run àánú ṣí. Ó gbàdúrà, ìwọ tí lẹ̀kùn àánú ti tì mọ́, ìwọ tí ọ̀run àánú ti tì mọ́, tí ó wá ń ṣiṣẹ́ bí erin tó ń jíjẹ ìrírí, tó ń gbìyànjú ṣùgbọ́n tí kò yọ, nípa ìyìn tí ò ní, gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìtọ́ni àti ìdarí ẹ̀mí mímọ́, lẹ̀kùn àánú àti ọ̀run àánú ó ṣí fún ọ. Àmì yẹn mo fẹ́ kí o ṣe ní ẹ̀kan ṣoṣo. Ogun tó ní òní rọ́nà lọ, ogun tó ní báyìí ló bá kú, nítorí tí a wà nínú ìyìn tí ò ní, nínú ìyìn tí ẹ̀mí Ọlọ́run ní kí a gbé kalẹ̀, tí a sì gbé kalẹ̀ yìí tí a wà nínú rẹ̀ yìí. Ní kòríta tí ogun yìí ti ń jà lónìí lórúkọ Jésù, ogun náà ilẹ̀ gbé mi. Wọ́n yin Ọlọ́run, àwọn ọba yìí yin Ọlọ́run. Èlíṣà wà níbi tí wọ́n ti yin Ọlọ́run, Ọlọ́run fọhùn àánú, ohùn jáde wípé ẹ gbọ́ báyìí ni Olúwa wí, kì yóò sí òjò, kì yóò sí ìrì, bẹ́ẹ̀ ni kì yóò sí afẹ́fẹ́. Gbogbo ìwò tí ẹ wà sí orígun wọ̀nyí, sí orí ọ̀gbun wọ̀nyí yóò sì kún fún omi, gẹ́gẹ́ bí ohùn Ọlọ́run, nítorí kí ni wọ́n fi yíyin Ọlọ́run ṣáájú. Ìwọ tí o wà níbí tí a jùjọ yin Ọlọ́run lónìí, gbogbo ogun tó ní òní rọ́nà lọ, gbogbo ogun tó ní òní ní àṣeyọrí, nítorí ìyìn tí a gbé kalẹ̀ lónìí lórúkọ Jésù, ogun náà di ètè mọ́lẹ̀. Mahila sadaya makuri mahila kashidiyimu, sidiyimu kuri mahila kasidiyimu. Mo paláṣẹ ogun tó ń jà yín nínú ìran yín, ogun ìrandíran lórí ayé ìwọ tí orí àmì yìí ṣe, nítorí ìyìn yìí lónìí lórúkọ Jésù, ogun náà ó ṣẹ́wọlẹ̀ lórí ayé rẹ. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ìwọ ìránṣẹ́ yìí, èyí tí ogun ìran ń jà, èyí tí ogun ilé bá fira, nítorí tí o wà nínú ìyìn yìí lórúkọ Jésù, ogun náà ṣẹ́wọlẹ̀. Gbọ́ ìwọ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sọ tẹ́lẹ̀ sínú rẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi lónìí lórúkọ Jésù, ó yá máa fò lókè. Nítorí tí a gbé ìyìn yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí ẹ̀mí mímọ́, ìwọ iṣẹ́ ìránṣẹ́ yìí, Breakthrough, Beloved Breakthrough Center, Beloved Breakthrough Center, gbọ́ ọ̀rọ̀ Olúwa láti àkókò yìí lọ lórúkọ Jésù, ó yá máa fò lókè, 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 máa fò lókè. Gbogbo owó òrì àìrí tó kó ní pápámọ́ra tó náà ní fò lókè lónìí lórúkọ Jésù, àti ọwọ́ àti ọlọ́wọ́ ó yá gbé náà dànù.
mo gbàdúrà màmá wa lónìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ohun rere tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù Olúwa yóò ṣe é fún yín. Ohun tí Èlíṣà ń béèrè lọ́wọ́ Ọlọ́run kò rí ìmọ́lẹ̀ rẹ̀, bàbá wòlíì yóò fẹ̀mí wádìí, ó fẹ̀mí darí, kò rí ìmọ́lẹ̀. Nígbà tó yí ó yípo, ẹ mú akọrin wá, ẹ jẹ́ kí akọrin ó kọrin, ẹ jẹ́ kí àwọn onílù lùlù, ẹ jẹ́ kí àwọn onídùrù tẹ̀dùrù, ẹ jẹ́ ká yin Ọlọ́run. Ní òjijì ohùn Ọlọ́run jáde sí i. Mo gbàdúrà màmá, nítorí tí ẹ ṣe yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà lónìí lórúkọ Jésù, bí ọ̀run àánú ò ti ṣe tì mọ́ Èlíṣà tó gbóhùn Olúwa tó sì lànà àbáyọ fún àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí, níbi tí ẹ ti ń béèrè fún ọ̀nà àbáyọ, nítorí ìyìn yìí ọ̀nà àbáyọ là. Mo ní kòríta tẹ ti ń béèrè fún ọ̀nà àbáyọ, nítorí ìyìn ọjọ́ ìní ọ̀nà àbáyọ là fún yín. Níbi tí ẹ ti ń béèrè fún ìrànlọ́wọ́, nítorí ìyìn òní lórúkọ Jésù ìrànlọ́wọ́ dìde fún yín. Àánú Ọlọ́run farahàn lórí ayé yín. Gbogbo àwọn ènìyàn Ọlọ́run tí a wà ń bí láti jùmọ̀ yìn Ọlọ́run, bí a ó ti máa lọ sí destination wa lónìí lórúkọ Jésù, lẹ̀kùn àánú ó ṣí sílẹ̀ fún gbogbo wa. Àti rí àánú gbà, àti ríre gbà, ìyanu yóò ṣẹlẹ̀. Ògo ni forúkọ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ẹnìkan, bí o bá délé o ó rí kan ìbínú tó lè mú ìjà dání. Má bínú, má dẹ̀ jà, kó má bàa pàdánù ire. Ẹ̀mí sùúrù Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Àṣẹ Ọlọ́run gan ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù, let's clap unto the Most High God.